ní ìjẹta mo tún gbọ́ mo rí news kan tó sọ wípé ọba aládé kan lẹ̀ Yorùbá pé àwọn Fúlàní tún jí gbé. Mo tún rí post kan náà mo ń bọ̀ ẹ má bínú sà ẹ má bínú mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Mo tún rí post kan lórí Facebook wípé àwọn ajínigbé yìí wọ́n gbé obìnrin olóyún kan nígbà tí obìnrin yẹn tó máa padà rọbí ó rọbí sọ́dọ̀ wọn bóyá látara ẹ̀rù bíbà tó ẹ̀rù tó ń bà á pé látara pé ẹ mọ̀ ẹni tó wà ní panic ó rọbí ó padà bí ọmọ yẹn sọ́dọ̀ àwọn ajínigbé tá à ń wí. Ẹ máa gbọ́ mi ẹ̀yin ọmọ Yorùbá o kẹ́ ẹ lè mọ̀ pé even to become just because you are a Nigerian citizen you are already a victim of circumstance. Arábìnrin nígbà tó kété tó bímọ yẹn tán àwọn ajínigbé yìí dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ wọ́n dẹ̀ fi àwọn ọmọ yẹn àwọn ọmọ ìbejì ní o wọ́n dẹ̀ feed wọn fún ajá. Nígbà tí mo rí news yẹn àjìnìjìnì bò mí omijé fẹ́ bọ́ lójú mi kódà ìgbà tí mo sọ fún wife mi ara ẹ̀ bẹ́ẹ̀ sì ní gbọ̀n ni pé kí ló dé. Now my question is this nílẹ̀ Yorùbá lẹ́ni a ní àwọn olówó a ní àwọn bọ̀rọ̀kìnní a ní àwọn olóyè a ní àwọn ọba a ní àwọn olóṣèlú kódà ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ gan ọmọ Yorùbá ni. Ẹ bá mi pín ètò yìí ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ bá ń wò wá ẹ dẹ̀ bá mi like ẹ̀. Ọmọ Yorùbá ni ààrẹ ta ní lọ́wọ́lọ́wọ́ irú nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀. Now ṣé àwọn olówó ta nílẹ̀ Yorùbá wọ́n rò pé kíní yóò lè ṣẹlẹ̀ sáwọn ni because tó bá ṣẹlẹ̀ sí ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn aráàlú nìkan ló ń fara gbá nígbà tó yá ó ti ń dọ́dọ̀ àwọn ìjòyè ó ti ń dọ́dọ̀ àwọn ọba. Ṣé àwọn olówó ilẹ̀ Yorùbá ò lè parapọ̀ kí wọ́n bó jẹ́ kó máa form security outlet ni kí wọ́n lè combat àwọn pípù yìí àbí yóò dìgbà tí wàhálà yìí bá ju bó ṣe wà yìí lọ kí wọ́n tó gbégbèsè? Bàbá ẹ jọ̀ọ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan olótù ẹ ṣé gan. Yes sir. Kẹ́rí question yẹn yẹ kó béèrè bá let me just start this way. Pẹ̀lú tí ọba Yorùbá tí wọ́n jí gbé yẹn it's not a new thing. Iṣẹ́ àbùsùn amọ́lẹ̀ Yorùbá we are used to it. Of course. Nípínlẹ̀ Ondo lọ́wọ́ bó ṣe bá ń sọ̀rọ̀ ní Ondo state there was near Ọ̀sẹ̀ local government ibẹ̀ ni wọ́n ti pa kábíyèsí kan nígbà kan àwọn Fúlàní Ọ̀sẹ̀ àti Ọ̀wọ̀ they are very close. Wọ́n attack Ọ̀wọ̀ about some years back. Wọ́n attack New York. Now ní Ọ̀sẹ̀ as of today APC chairman wọ́n kidnap ẹ̀ to 2 weeks now as of Ujeta wọ́n ti release ẹ̀. In fact àwọn tó gbé ransom lọ bí 30 million fẹ́ lọ fún àwọn kidnapper tún kidnap àwọn méjì àbá mẹ́ta wọ́n wà lọ́dọ̀ wọn báyìí. Now ìyẹn sì ruling party ló wà ń bẹ̀ o èmi ò ṣe ruling party mo ò sí ní APC wọ́n jí mi gbé ẹgẹ́ kan mo ní kàn wọ́n nísìnyí. Now ìyẹn kìíní ìkejì lẹ́sọ̀ ó kàn ṣe ní láàánú it's just pathetic that àwọn arábí they don't have human feeling. Àwa ti lọ síbẹ̀ mo ti lọ sẹ́dùkùnú mo ti rí they don't have wọ́n ṣe ìyànrànkò ní wọ́n they are not human being. News yẹn èmi mo kọ́kọ́ share news yẹn arábìnrin tí ó lóyún tí wọ́n jí gbé mo share ẹ lè believe pé àwọn Yorùbá tún dákù mi pé irọ́ ni mo pa irọ́ ni kí n share link nígbà tí mo tẹ̀lé share link náà mo ń gbé wọn ṣépè ní because mentally mo wà okay I'm not okay mo ti gbádùn ṣẹ́nẹ́tà mo gbé wọn ṣépè and until a House of Representatives from Zamfara tó wá kọ́ wà pé lóòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ ẹ kidnap arábìnrin yẹn ẹ tún fún lóyún ó dẹ̀ bímọ ìbejì ẹ dẹ̀ mú ọmọ yẹn ṣe wọ́n Nàìjíríà mo ṣẹ̀ṣẹ̀ nígbà mo ṣẹ̀ṣẹ̀ ń bìlì pé we are not one Nigeria because we are not different. We are different. Wọ́n dẹ̀ mú ọmọ méjèèjì yẹn wọ́n dẹ̀ fún ajá dẹ̀ jẹ òkú ọmọ yẹn ní sojú àwọn kidnapper àdẹ̀ ní ìjọba. Now where I'm going now ṣebí Nàìjíríà yìí ni general a retired general of army tí wọ́n kidnap
a retired general of the Nigerian Armed Forces of the Federal Republic of Nigeria was kidnapped, and retired general in WhatsApp one day almost 500 million. One of full kidnapper. 1 million. A retired army was kidnapped, retired. He's a colonel. He's a retired general of the Nigerian army was kidnapped in this country, and Yoruba, who is the national security advisor to the president, who they was television, who was retired general kidnapped. I want to buy, I want some ransom. National security advisor to the president on national security issue came on here to say that for you to know that came up with Nigeria, there's fire on the mountain. Now, lórí issue àwọn Yorùbá tẹ̀sọ̀ àwọn olówó Yorùbá ṣe rí ẹni méjì it can finance so what you call Southwest Security Trust Fund or Yoruba Security Trust Fund ẹnì kan abẹ́ni méjì lè finance yẹ tó yẹ pé wọ́n máa ra mọ́tò bí 500 mọ́tò each state wọ́n dẹ̀ máa allocate ẹ̀ sí each local government ṣí each border ó pọ̀ because àwọn people yìí wọ́n protect the interest in business wọn pẹ̀lú àwọn people yìí wọ́n mọ̀ tí wọ́n ṣe wọ́n bẹ̀rẹ̀ pé kò tí kàn wọ́n dẹ́ẹ̀dẹ́ là ń dẹ́ ó kù díẹ̀ ó ń bọ̀ ṣe someone like me can I be imagine mo tẹ̀lé imagine kó lè jí mi gbé ni I can't imagine I can't my brother this year nígbà tí mo lọ sórí òkè tí mo ṣe happy new year ṣé mo believe pé they are going to kidnap me for one day I went there I came back now. What we are appealing to Nigerians, what we are appealing to the Yorubas, this country, we are not one Nigerians. Let's just tell ourselves the truth. Sharing DSS, DSS, only anybody to attack it, defend yourself. DSS, defend yourself. Ṣé tá a bá defend ara wa ṣé kò ní di ọ̀rọ̀ ẹjọ́ kò ní dọ̀rọ̀. Okay. Now, okay. If a man like that, who is a Yoruba man, told them from everything, DSS, I mean DSS is one of the highly intelligent of departments, security agencies in this country. But you got to watch anything. Timbaso Road, one gbé mi. Timbaso Tutu, Adolescent kan, one gbolu out of the gathering. What if duty won sílẹ̀ for me long back kiri. Now because Baba because so constitution tí à ń lò ẹ wò ó sì fídíò tí ẹ ń play yìí wọ́n pè àwọn eléyìí ní hunter àbí wọ́n ní hunter ni wọ́n they are not hunter how can you kill human being hunter ẹ pa èèyàn ẹ wá ń show ara ẹ now the bottom line is that Sherry the 1999 constitution wọ́n ṣe fún mẹ̀kúnnù pastor yẹn sọ nǹkan ní fídíò tẹ play pastor yẹn ní kí ló máa jẹ́ kí àwọn kan wọ́n jókòó wọ́n dey negotiate on behalf of some people wọ́n dey kó alẹ́ wọ́n kó alẹ́ bàbá yẹn sọ nígbà yẹn everybody take your decision Yorùbá nígbà yẹn nǹkan tó fà á tí Yorùbá fi kàwé yẹn Awólọ́wọ̀ fún ní free education everything was there but nílẹ̀ Haúsá wọ́n kó àwọn èèyàn lẹ́rú ilẹ̀ Ìgbò wọ́n kọ́ ọbọ̀ ṣẹ́ṣọ́ o bọ́ ilẹ̀ Yorùbá ọgbọ́n àti òye àti ìwé làwákà now nígbà tí wọ́n lè da gbogbo ẹ̀rú now this way I'm going on bàbá Ọbásanjọ́ tó jẹ́ president ọdún mẹ́jọ lẹ́yìn ìgbà tí Buhari gbó bẹ́ẹ̀ bàbá rí gẹ́tì ẹ̀ kálọ̀ ohun ti mọ̀ ohun bá ti di structure Nàìjíríà ti pẹ́ kálọ̀ ti di structure Nàìjíríà go back to the nígbà yẹn my brother today you will be a different story ilẹ̀ Yorùbá ti lọ gan a lè protect ilẹ̀ wa by now àti máa gbọ́ pé let's go our separate way my vision and my dreams and my prayer is that orúkọ Jésù Ọlọ́run máa fún wa lómìnira ilẹ̀ Yorùbá because ilẹ̀ Yorùbá wọ́n ti sabotage ẹ̀ there is no pàápàá jùlọ ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí security Ondo state is totally zero. Federal government àtọwọ́n ló lè save ìpínlẹ̀ Ondo federal government gan wọ́n as in they don't even get their self wọ́n get it down 2027 ni wọ́n kù
wọ́n wà after. So who to save Nigeria or who to save Yoruba? We are left to save by ourselves and defend our land. Destiny wa wa lo is in our home. Ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Mo fẹ́ fi fídíò yìí hàn wọn tí ò tí ì rí fídíò yìí tẹ́lẹ̀. Kẹ́ lè mọ irú ìlú tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. Kẹ́ lè mọ̀ pé irú àwọn èèyàn yìí, àwọn àjòjì ń wọlé Yorùbá, ń wọlé sí Nàìjíríà, and from Nigeria láti pọ́n wọlé sí Nàìjíríà wọ́n bẹ̀ sí ní spread káàkiri ilẹ̀ Yorùbá. Now dangers táwọn ará bíi tí wọ́n ní lọ́wọ́ tó bá bẹ̀rẹ̀ tán, tó bá wọ full level tán, abáralé abára oko, abáralé abára oko. Ẹ farabalẹ̀ ọ̀nà kẹ́kọ̀ọ́ wo fọ́nrán yìí. Báwọn tí ò bá tí ì rí fídíò tẹ́lẹ̀ ló jẹ́ kí n play fídíò yẹn. Káwọn tí ò tí ì rí fọ́nrán yẹn tẹ́lẹ̀ ló jẹ́ kí n play fọ́nrán yẹn. Ṣé ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí fọ́nrán yẹn dáadáa, àwọn tó ń jó yìí àwọn Fúlàní ni wọ́n. Ọwọ́ èèyàn kan àti ẹsẹ̀ èèyàn kan ló dì mú ní fọ́nrán yẹn. It is well. Ó ṣe bá tí mo rí fídíò yẹn ó bà mí nínú jẹ́ gan-an. Ó ṣe láàánú gan-an. Ẹ dúró ná, ṣé a lè sọ pé Nàìjíríà wà lára ìlú tó wà láyé ṣá? Because mo kàn ń imagine pé kí irú kan báyìí ṣẹlẹ̀ ní Germany. Àwọn èèyàn tó lọ ṣiṣẹ́ aburú tó yẹ pé wọ́n mask ojú wọn gan, wọ́n á fi technology discover àwọn wọn mú wọn jáde. Kámá tí wọ́n sọ pé àwọn tẹ́ ẹ̀ rojú wọn, èèyàn kan mú ọwọ́ èèyàn dání, ó mú ẹsẹ̀ èèyàn dání, and we are not hearing anything about this on the news. Èèyàn mú ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ó mú dání inú fọ́nrán, ó fi ń jó. Kí ni aburú wo ló tún fẹ́ burú ju irú nǹkan báyìí lọ tó lè ṣẹlẹ̀ sí ẹ̀dá èèyàn láyé? Mo tún rí fídíò kan láìpẹ́, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí àlè máa post ẹ̀ ni. Mo tún rí fídíò kan láìpẹ́ yìí ní lánàá àbíjẹta ni wọ́n mú ọmọkùnrin yẹn, wọ́n dá jókòó báyìí, ẹnìkan dì lọ́wọ́ mú, ẹnìkan wọ́n ti fi nǹkan cover ojú ẹ̀, wọ́n dẹ̀ bẹ̀ sí ní rí ọwọ́ ẹ̀ báyìí, tọ́wọ́ ẹ̀ fi já. Mi ti àwọn bóyá ẹni yẹn náà ni, bóyá fídíò ẹni yẹn náà ni àbí kò ń ṣe òun ni àwọn eléyìí ń lò yìí, but ọ̀tọ̀ ni fídíò tí mo rí ńgbà yẹn, tí mo rí lánàá yẹn, eléyìí àti rere láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, eléyìí tí mo sọ ìmúṣẹ rí lánàá ni wọ́n ń gé lójú everybody báyìí ni. Mo rí yẹn náà, mo lè wo, mo lè wo. Now ìkan nìyẹn ẹ jẹ́ tún fi fídíò kan wọ̀nyí, fáwọn tá à ń bá sọ fún pé ilẹ̀ Yorùbá ò safe mọ́, tí ọ̀rọ̀ tá à ń sọ tí yé yín, tá à ń sọ fún yín pé ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà, ẹ jẹ́ ká jọ ìdíje fún òmìnira, kẹ́kẹ́ fún òmìnira, because the dangers ahead is too terrible. Ṣebí Dangote refinery. Jẹ́jẹ́ náà tó ṣe kó wọlé. Say that one come up for Dangote refinery. So we saw them this morning. They say they come from Katsina. This is Odojue front of Dano, Lagos prison. Kano, Katsina. Okay, you come now from Katsina. You come. Are you in Nigeria? Yes. Where are NIN? Where ID card? Let me see your ID card. NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN.
ọ̀rọ̀ ni o kẹ́ ẹ wá mọ ewu tó wà níwájú ilẹ̀ Yorùbá kẹ́ ẹ mọ wàhálà tó wà táwọn ará bíi bá gain ground tán. Táwọn ará bíi bá gain ground tán wọ́n ti gain ground already wọ́n ti sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá already but tí wọ́n bá bẹ̀rẹ̀ activation tó bá wà ní full mode wọn tán olówó sáré táníkà gángan jìnnìjìnnì but láti gbogbo nǹkan tá a wá rí Prince gbogbo nǹkan tá a rí lónìí Ọlọ́run bá mo fi ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ yìí a lè stop àwọn ará bíi láti má lè ṣe anything a lè lé wọn padà lọ sí ìlú wọn tá bá yẹ to take action and that is tá bá yẹ to kúrò Nàìjíríà because okay àwọn ilé ìsìn wọn ní Dangote náà fẹ́ bá ṣiṣẹ́ fún ó mì pé Dangote lè sọ pé òun mọ̀ nípa wọ́n ṣe ń kó àwọn èèyàn wọlé sí Nàìjíríà ó mì pé àwọn kan ló ń sponsor àwọn ará bíi tó ń wọlé tó bá tún wá wọlé tó wá kó weapon lé wọn lọ́wọ́ táwọn tó máa wá sọ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé wọ́n lè palẹ̀ Yorùbá run wọ́n lè ṣe kinní kan ayé ṣe lajú ju báyìí lọ ayé ti ṣe kinní kan ju báyìí lọ ẹ jẹ́ tún fídíò lè hàn yìí ẹ má bínú pé tó wá sí mò ń dá yín lágara ẹ má bínú ìlú kan lélẹ́yìí nílùú Palestine lélẹ́yìí tẹ́ ń wò yìí o mi ò bóyá rí fọ́nrán yẹn dáadáa. And this is happening in this century tá a wà yìí ló ń ṣẹlẹ̀ ẹ ti rí fọ́nrán kékeré yẹn inú yíyẹ tá a wà yìí bóyá sí yíyẹ tá a wà yìí ní fídíò ìṣẹ̀lẹ̀ this is a recent event tó túmọ̀ sí pé tẹ́nibọ̀dì bá wọlé Yorùbá lónìí tó bá bẹ̀ sí tó dá àti gbọ́ pé wọn ara bí tí wọ́n ti bẹ̀ sí ní lo bọ́ǹbù bí wọ́n ṣe ń lo bọ́ǹbù yẹn tó bá wá sílẹ̀ Yorùbá lónìí tó bá bẹ̀ sí ní ju bọ́ǹbù láti inú helicopter àbí pẹ̀lú drone wọn tó bá bẹ̀ sí ní destroy ilé káàkiri wọ́n máa ṣe ẹ máa rò pé kò ní ṣẹlẹ̀ ní wàá padà ṣẹlẹ̀ lójú gbogbo wa ló máa ṣe so anything can still happen tá bá wọ́n sọ pé kẹjẹ́ ká kúrò Nàìjíríà it's not pé bóyá torí pé a hate ẹ̀yà kan àbí torí pé a like àwọn ẹ̀yà kan how can you open your eyes and see people doing this to yourself or to your people and you are not feeling challenged kò dẹ̀ rí nǹkan kan lára yín pápá àwọn tá pẹ̀lú olóṣèlú àwọn leaders nílẹ̀ Yorùbá àwọn ọba àwọn ìjòyè and the rest of them báwo ló ṣe máa ṣe àwọn èèyàn yín ní ṣekúṣe báyìí ṣáà ti máa lost record yìí àwọn tó ti pa nílẹ̀ Yorùbá ni àwọn tí media rí àtàwọn tí media ò gbé jáde can we even have a record of them? So at this point in time anybody bá ṣì ń rò pé Nàìjíríà ṣì lè dà kíníkan ask yourself ṣé bí Nàìjíríà ṣe rí 30 years ago ló ṣe wà yìí ṣé bí Nàìjíríà ṣe rí 40 years ago ló ṣe wà yìí 50 years ago táwọn ò bá tiẹ̀ ti dáyé 50 years ago a ṣàpadà rí ìtàn àdèmọ́bí tá a bá lẹ̀ Yorùbá 40 years ago àwa náà mọ́bí tá a bá lẹ̀ Yorùbá rí 40 years ago now ẹ wá fast forward to another 10 years 15 years 20 to 30 years from now ṣé ẹ rò pé nǹkan tá à ń rí lónìí kò ti ní triple because if you thinking a politician will become Nigerian president one day and will put a stop to all of this you must be a dreamer because the history of Nigeria tell me more the last president or the last government is always better than the current government ẹ jẹ́ ká jọ flashback àwọn president tó ti jẹ láìpẹ́ yìí bí 20 years ago look at them tí kan bá ti lọ tán lè máa sọ pé ṣé pé gbádùn la wà nínú ìjọba alágbájá ó dá táwọn ẹlòmíràn ti máa mí sí Buhari báyìí sìn nígbà tí Jonathan wà ń bẹ̀ àwọn kan ń pariwo máa yẹn ti slow jù ó ti ṣe kinní kan jù nígbà tó kúrò bẹ̀ tí Buhari dé ṣáwọn èèyàn máa miss Jonathan nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ àwọn èèyàn máa pariwo pé ṣe ẹrẹ ṣẹ̀bọ́n ní Yorùbá ni bàbá yìí ṣebí kinní kan nígbà tí Jonathan dé wọ́n tún fi Jonathan bu Ọbásanjọ́ ni so now look at ibi tẹ́mi fẹ́ pọ̀ alákìyèsí sí nìyẹn o ẹ jẹ́ ká wá wo in next 20 years ṣé nǹkan sì máa rí bó ṣe rí àbó máa ti dájú báyìí lọ àbó máa burú jù báyìí lọ now tí wọ́n bá wá sọ pé kẹ́ ẹ jẹ́ ká kúrò Nàìjíríà ṣé ó yẹ ká dìde àbí kò yẹ ká dìde
ọ̀pọ̀lọpọ̀ wa a ní agbára ju bá ṣe ní ìlọ náà ni tó wáyé pé a ní agbára láti sọ pé ó yá kí Nàìjíríà pínlẹ̀ ní we are ready to do it but àwọn tó lágbára yẹn tó yẹ kán ràn wá lọ́wọ́ àwọn tó ń lówó tó ń nífọ̀n tó lè kọ́nà lẹ̀ Yorùbá lè ní many of them are eating from the rot of the land ẹni wọ́n ti jẹ lòdò kódà àwọn tá a pè lọ́ba now it is very ridiculous pé àwọn ọba láti máa lọ sí ọ́fíìsì àwọn olóṣèlú káàkiri kí nǹkan tó máa jẹ kó tó lè tẹ̀ wọ́n lọ́wọ́ bọ̀ tí ò bá rí bẹ́ẹ̀ bóyá wọn ò ní mọ yìí kí a tó máa tẹ̀síwájú ní ètò Prince lórí ọ̀rọ̀ Yorùbá Nation mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀yin náà contest fún ipò kan ní Nàìjíríà tẹ́lẹ̀ àbí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí now ṣé ẹ rò pé èmi ò lè sọ omi ìgbẹ́nu ẹ má ro àwọn ọ̀rọ̀ tí mo ti sọ yìí o pé àtòrí nǹkan tí mo ti sọ bọ̀ bẹ́yìn ṣe rí nǹkan tó ń lọ́lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ṣé ẹ rò pé ó yẹ ká sì sọ pé à ń ṣe Nàìjíríà tẹ bá dẹ̀ wá rò pé ó yẹ ká sì máa ṣe Nàìjíríà lọ àwọn advantages wo lẹ rò pé Nàìjíríà sì lè mú wá fún ọmọ Yorùbá nísìn àti lọ́jọ́ iwájú. ẹ ṣe gan ṣe rí ìbéèrè tẹ́ lọ́wọ́ mi yẹn èmi gan ti ń dúró de ọwọ́ mi ṣe rí Nàìjíríà tí mi lé ní èmi ti lùsù for Nàìjíríà àwọn láìsí yóò èmi ò ní gbàgbọ́ ẹ ṣe kí ni èmi ti lùsù ní Nàìjíríà ilé èmi ò ní gbàgbọ́ ní Nàìjíríà ilé mọ́ ṣe rí the best solution ọ̀nà àbáyọ fún wa gẹ́gẹ́ bí Nàìjíríà àti ọmọ Yorùbá ṣe rí àwọn bá wa owó fídíò wa bàbá wọn ní òṣà bàbá wọn ní great king mo wo fídíò kan ní àárọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ in fact àwọn so impressed gbogbo wọn mọ̀ títọ́ tó wà níbẹ̀ but àti jáde wá sọ yẹn wọ́n ń wo pé ẹgẹ́ torí ìkòkò ọbẹ̀ wọn bàbá yẹn tó wà ní fídíò yẹn before the match can come out ó ti dé stage bàbá yẹn máa sọ̀rọ̀ nǹkan tẹ́mi náà ṣe kí ni táwa ti benefit nígbà kan rí. Even the present president bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu he has said it wọ́n ti sọ ní 1990 bàtà ṣe senator ńgbà yẹn wọ́n ní àwọn onígbàgbọ́ nínú wọn Nàìjíríà. bẹ́ẹ̀ni. If one of the former Nigeria ọ̀nàdàkọ̀ nígbà yẹn tí wọ́n advocate fún true federalism. Let's go back to the structure of the Nigeria so that every region can take care of their zone. Okay. But because of everybody wants fame, political absorption, at once it's difficult for him because he want to complete 8 years. And let your major sharing but me, I don't believe in one Nigeria again. I say one Nigeria. We are not one Nigeria. Káàdì fún ọmọ Nigeria. Before God and man, I don't believe in Nigeria again. Let me tell you the reason why. Look at the video flying on internet. Kill am. But tó bá jẹ́ ìyá kan bí a Yorùbá àbí Igbo. Don't try to compare you. Operation Crocodile, Operation this and that. Wọ́n ti wọlé, wọ́n ti ṣe báyìí. And now, ṣé náà ló ṣe lù wá? Wọ́n lè jíjì. With due respect to them, I don't care. Mo bọ́ mi, mo jọ lọ́wọ́. Wèrè wọn. Nígbà tí a sọ bẹ́ẹ̀ nísìn, àwọn òrìṣà ọ̀bẹ tó wà ń bẹ̀ yẹn, àwọn dishonor member. Wọ́n sọ wípé ẹni tó bá dìbò ní Nàìjíríà àwọn pásítọ̀ ẹgbẹ́ tó pa ẹgbẹ́ tó pọ̀ lọ yẹn wèrè ní ẹni yẹn olórí burúkú àṣírí mo rí nísìn yẹn lánàá nígbà tọmọ tí wọn ò sí Nàìjíríà ọmọ ò dìbò àwọn náà kò dìbò wọn jí bò pé wọn dìbò wọn win election ẹ wá pọ̀ pé Nàìjíríà tó bá dìbò kó lọ sọ ẹ̀wọ̀n oṣù 6 ọkọ sọ fún 100,000 ìran yàrá ìyá wọn mélòó ló dìbò ẹ̀rẹ̀ rọ́mọ Yorùbá dẹ̀ pé I support motion
I support. One after the other. One after the other because one represent interest Yoruba, interest around one represent. I hold nobody to peace. I have my opinion. They are not human beings. They are animals. They are set of useless member of House of Representatives. How could you? You don't pass a bill on how to stop corruption. You don't pass a bill on how to create job. You don't pass a bill on how to create an enabling environment. You don't pass a bill on how to stop security. You don't pass a bill on how to make things work. You don't pass a bill on how to make people account for their crime. You don't pass a bill on how to make those who are clean Nigerians. Because as you are Nigerian, you don't make a law. You don't make a law on how to. You don't make a proposal law that let's scrap the so-called 1999 constitution. You don't make a motion that makes the president go back to the 2040 confirm. I'm saying I'm speaking Yoruba. I'm make law confirm 2024. Baba Aṣáájú hello confirm here. We done this. Security power. We can go back to regional government. We are busy telling Nigeria that we want to make a stupid and useless law that to send Nigeria to jail because they don't want to vote. Because they don't want to vote. In this country. The political leaders of every zone in this country, they are nothing but animals. So all we need to do, we can work in an animal country. I think the best way we can do, I'm praying to all the Yoruba Obas. I want Yoruba Oba, they must speak in one voice. One word of they have to leave supremacy aside. All the Yoruba kingdom speak in one voice. The elites, both home and diaspora, I think that they need to have what you call Yoruba National Confirm. Yoruba National Confirm. Because efficacy and things that are matter, things that are relevant about our land, to protect our land, to protect our heritage, to protect our interests, to protect our culture and value. Nígbà tí wọ́n jí mi gbé àbọ̀dà tí a bá ti débì kan bá ti rìn ẹlẹ́bí gba dé ìlú kan ìlú yẹn àwọn èèyàn jó wọ́n ṣe fàájì láàárín nìkan bí aago 10 lóru wọ́n yìí máa jí nígbà dé ìtawà lẹ́yìn ìlú yìí àwọn èèyàn dẹ̀ máa ti wà ní ẹ̀yìn ìlú tó bá they can destroy your village now. Yeah, of course. They can destroy the entire place for you to know. So for me as a Nigerian, just as the president of Federal Republic of Nigeria, he says Bola Ahmed Tinubu said some years back that he don't believe in one Nigeria. Me too. I don't believe in one Nigeria. I'm very all the leaders of Yoruba. Let us come together. So it's for us to table a memorandum to the United Nations, to all kinds of relevant agencies, hallelujah, diplomatic, without fight. We want to go. We have 50 million people in Yoruba land. We have what it takes. Let the Igbo go. Let the Hausa go. Let the South go. Everybody go separate way. So you can go and develop our place. It's an injustice to the eastern part of this country. So you don't expect that they'll be happy. What in people are fighting for today? Of course. Lenny, everybody Nigeria, Lenny, Boko Haram, our friend, not to buy on him. Long continue, don't recruit. So there's no equity and justice and fairness in this country. We are just by young. 3 months ago, Fulani Council here. Don't check the other part of this country. DSS, Nibo. Abi China, Yoruba, and Yoruba nation. One baby. One baby. I call a press conference. Okay, fellow Yorubas, fellow Nigerians, we are tired of these people who want to go. They arrest me because I speak a man. But an Hausa man, a full animal will come ahead and threaten the nation. And the DSS will wait for directive. We are not one Nigeria. Let us go separate way and develop our continent. God bless you, Yoruba. Amen. Ẹ ṣé gan. Ká tó máa tẹ̀síwájú, mo rí brother mi tó wọlé, Ọláyọmí Kóìkí. Mo kí yín bàbá, ẹ kú iṣẹ́.
àwọn eléyìí ni àwọn awo as motivation tí ò jẹ́ kí iṣẹ́ yìí ó sú wa because táwọn fi dídá ọ̀pọ̀lọpọ̀ ní ó yẹ kí kéèyàn ti give up but nígbà tí irú àwa ìbá ṣe ń rí Ọláyọmí Kóìkì tí wọ́n sì ń ṣiṣẹ́ lójú méjèèjì lọ́sàn-án lóru lórí pé kílẹ̀ Yorùbá ṣáà lè gba òmìnira and then we don't have excuse nígbà ògbà tá a bá tí rí bàbá Akíntóyè bàbá 90 years tí bàbá sì nígbàgbọ́ wípé sẹ́ẹ̀ ẹni tó fún wa ní síkà yẹn ṣe o thank you God bless you now nígbà tí bàbá Akíntóyè bá sì máa nígbàgbọ́ pé ìran Yorùbá wà nínú ẹrú and we can be free if we want to be free táwa náà dẹ̀ nígbàgbọ́ pé yes we can indeed be free we can be free ohun tó gbà wá láti gbogbo kí ni yóò le irú àwọn ọba wa ń sìn tó bá yẹ pé wọn náà wọ́n sọ ọ̀pọ̀ pẹ̀lú wa ni tá bá sọ pé àtìgbà orílẹ̀-èdè má sọ fún àwọn èèyàn pé it's not a very big deal kò ń ṣe rocket science báwọn èèyàn fẹ́ kúrò lára country it only entails pé àwọn tó jẹ́ èèkàn nínú ìlú yẹn kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kan decide pé okay this is what we want to do for our people tí ó bá ṣe pé greed and selfishness àwọn ọba wa kò yẹ kó sọ̀rọ̀ kan kí olóṣèlú kan yí wọn lọ́wọ́ padà kò yẹ kó rí bẹ́ẹ̀ tí ó bá tí wọ́n ṣe pé wọ́n ti ń lose value wọn. Can I come in there? Yeah, okay. ṣe rí lórí yẹn. You are welcome. ṣe rí lórí yẹn mo rántí ní 90s tí àwọn olóṣèlú yìí because I'm a prince from a royal family mo rántí nígbà yẹn tábà wà nípa tí kábíyèsí bá jí láàárọ̀ ó máa kábíyèsí bá jí láàárọ̀ kábíyèsí máa pè fá wọn pa bọ rẹ kó àwọn wọn but today àwọn kábíyèsí tó bá jí lé ní báyìí wọn pe councillor wọn pe chairman wọn pe governor wọn pe senator they have subject their power to the political sector and those jobless and thankless politicians in this country like I said our kings àwọn bá wa they need to wake up ilé wọn go save wọn wọn bá jùlọ lẹ yóò ní in Ondo state the boundary between Ondo state and Kogi it has been sabotaged with everything these people are coming in ṣebí ìtàlélẹ́lẹ́ you brought somebody people from Katsina more than 2,000 to refinery in Lekki. ṣáwọn yẹn ṣé petrochemical engineer ni wọ́n ní àbí ṣé ìwọ́n fẹ́ àti ẹgbẹ́ gbogbo yé mi. At this stage of technology that Dangote ò ní control the cut grass. Okay, does it mean there are no people in Lagos who can work in Dangote? Does it mean there are no people in Dangote nílẹ̀? Okay, the human resources department can we can abale luyo. I need you know, there's something to do. There's something to this, and these people are coming in every day, every day. A lot to it. A lot to it. I told you that once of me, I only 55 camp. I will continue to be speaking it, to be saying it. Let them come and pick me. That's what they told me. 55 camps. One only 26 camps. Today, Ondo State is not safe. Full and yes, man. I'm begging all the Yoruba kings. All the Yoruba kings, there are need for us to call a national conference of Yoruba unity. Everybody should come up. Let us discuss way forward. It's not about these jobless political people. I'm also in Nigeria. The masses should wake up. The Yoruba should wake up. This country is not working. Nigeria is not working for us. This is not a country. We should a human being. If they don't value human being. I was speaking now for 12 days. No, you go watch the video from me live on Facebook. Hey, track one. You can't track these people. But somebody you no share combine. People no share. Am track one now? The DSS, the police are busy arresting people on social media for social crime. I mean, for cyber crime. Cyber stalking. Get busy killing Nigerians. We are no more Nigeria. Let everybody go separate way. Baba Etiso, Pastor Etiso, you can't negotiate my destiny. You can't return for me. On my behalf. You can't negotiate my destiny. You can't negotiate for me. Let us speak and let us go a separate way. If you don't want us to go, let us go back to the 2014 confab.
tí Jonathan ṣe tó ti speculated how Nigeria should work. And if you be able to go to this aspect, I can assure you, how people want to draw, they will go for separation. Even some of them, when the natural conference was being done there, they agitated, they want to go. Let everybody go separate way. So that's my tonight. Okay, because Shetiri, wọ́n ní aṣọ ìgbà la máa ń dá fún gbà. Ṣọ́rọ̀ mi yé yín. Àsìkò kan ẹ lè mute mic yín. Àsìkò kan wà tó jẹ́ pé yes, tá bá ní ká wò ńgbà yẹn a ní tó bá tún constitution Nigeria kọ bóyá okay, tó bá tún constitution kọ bóyá nǹkan lè wà okay. Tá bá yẹ papa àwa lápadà right constitution fúnra wa bóyá nǹkan lè wà okay. But the time is over because as we realize pé even tá bá ṣì ń pera wa ní Nigeria, image Nigeria ti wà ó ti destroyed. Wọ́n ti destroy image Nigeria already. Wọ́n ti bà image Nigeria jẹ́. Anywhere tó bá dé nísìn tó bá sọ pé wọ ọmọ Nigeria ni ẹ́, ojú tó máa kọ́kọ́ fi rí ẹ. Ó dàbí kéèyàn kan sọ pé òun wá láti Afghanistan lénìí. Ojú kílẹ̀ máa kọ́kọ́ fi wò. Ojú àpàyàn ni. Ojú àpàyàn. And that is the level tó ń gbé Nigeria lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Level tó máa sọ Nigeria náà di ìlú tó yẹ pé ó máa wà the most unsafe country in the world. In fact, tabanika wo ṣe Nigeria ti máa mú record yẹn. Ṣá ti máa mú record yẹn. Country tó yẹ pé aláboyún máa bímọ, wọ́n máa fi ọmọ ẹ̀ fàájà jẹ. Ṣé is that even ṣó dùn gbọ́ létí ni? That is one of the numerous problems tó wà nílẹ̀ Yorùbá o, tó wà Nigeria o. Just one of insecurity is just one problem o. E no stable. Lè sọ pé ẹ lọ sí hospital sí pé ẹ fẹ́ lọ fún health care. Ẹlòmíì á lọ sí hospital pẹ̀lú ara pípé kò dẹ̀ ní lè padà jáde kúrò ní hospital nígbà míì because ibẹ̀ ló máa padà kú sí out of pé kò sí sufficient equipment láti take care ẹni yẹn. Sorry sir, nígbà tí wọ́n kí gbé wà ní general hospital tó fẹ́ dákọ̀ bẹ̀ yẹn nígbà tí wọ́n gbé tí wọ́n ṣe operation fún mi nípa múná lọ. Iná ṣe operation fún mi wọ́n múná lọ wọ́n náà máa dó di 10 o'clock. Òun bẹ̀ wọ́n pé kí n jọ kí fún wọn lówó kọ́ fi lọ́ra ikú bí ara ni mí. I was begging them. Wọ́n bẹ management hospital bẹ̀ jọ kí n fún yín lówó. You guys should go and buy fuel. Kẹ́ bá mi yọ ìta yìí. Ó ń ara ni mí. That is the kind of country we find ourselves. Country that. Ṣé ẹ ti rí pé àwa tá à ń sọ̀rọ̀? Ṣé mo pé kọ́rọ̀ ìtòlè. Let us just go separate way with Nigeria the world. Ṣé ẹ ti rí pé kọ́rọ̀ ìtòlè tó yìí làwa kan ti ń pariwo. Kọ́rọ̀ ìtò dìbì tó dé lónìí láti bí 4-5 years ago láti ń pariwo pé Nigeria yóò lè work. Kódà nígbà tí Tinubu fẹ́ débẹ̀ gbà yẹn mo sọ fáwọn èèyàn pé Tinubu yìí. By then we are Afenifere. Diplomatic restructuring. It can work. Okay, restructuring, yeah. All this and that. Or let us have what you call people constitution. But tonight, but right away, it has gotten to a stage. We can't continue this way, my brother. We can't. We have to add a super. We can't stay with our 2 eyes. We can't stay with our 2 eyes. And the people they are going to get power. Interest in one, and their children are not in Nigeria. So the best way for us to have it, let us call and the kind of let Yoruba agree. Everybody should put their supremacy aside. The Yoruba could their time in the world. Let us, in fact, after this interview, we are going to take a step with Afenifere that we need this. Let us have a kind of Yoruba national conference so that we can speak. Okay, Oba, can we declare Fekashe? We ask ourselves a question. What shape power? Show your Kabesi Oba Ifon or Sesh, she walked by 5 years ago. Nothing happened. It could have been any of them too. It could have been any other king. Láti America, ìlú Sunday Igboho tó ti gbé gbàgbé ayé nínú òyìnbó ó dẹ̀ wá sílé bàbá ẹ̀ pé òun fẹ́ wá invest
ó dẹ̀ invest Yeah. ẹ̀ pa ẹ̀ lọ́ta ẹ̀. Dr. Oluborode. Until today, justice has not been served. And effectively, Yoruba, my brother, we are appealing to all the Yoruba leaders. This is the right time. Let us come and speak in one voice. And with this, we cannot table it to our president, who is a Yoruba man. Babawa, Bashin Loyi Kokole Pewa. I think I do go. Ṣé tó bá jẹ́ Hausa ló ní epo tó wà ní Nigeria Delta àti Nàìjíríà. Mo sọ fẹ́lẹ̀ nígbà ní program kan tí mo ṣe wọ́n ti pín Nàìjíríà tipẹ́tipẹ́ àwọn Yorùbá àwọn àgọ́. Àgọ́ ló ní oil block ní Nàìjíríà. How many ní o bá wọn ní oil block àwọn Hausa ló ní. Ìlú tó lè po ẹ̀dẹ̀ fa epo lọ sílùú Ìlọrin. Ẹ̀sà agency Nàìjíríà yìí. Ẹ bá dá àwọn agency kan ẹ yẹ kí n máa dá kan náà ẹ lọ sí DSS ẹ lọ sí FCC go to all those agencies Fúlàní ló kún bẹ àwọn yan gbogbo wọn bẹ́ẹ̀ ni. bàbá Tinubu fẹ́ sí bí wàá sí ilẹ̀ Yorùbá Hausa wèrè Boko Haram máa ẹ dá Senator Nuru tó tù wà níbẹ̀ for the past láti for Borno State àwọn tó sponsor Boko Haram ó ń kíkè jẹ́ is keeping against it. They must not say come back to Lagos. But you know that there's something to this thing. You keep on sponsoring people who are killing us. And we cannot speak. If you want to let them come and pick me and kill me, it may be because I've seen it. But I will not die. Restructuring by Nigeria will work. Obama cannot just be the president of Nigeria. Nigeria cannot work. The best solution to our problem is to go separate way. Ìgbéyàwó tó bá lè work. Tó yẹ pé ọkọ náà yà lójoojúmọ́ wọ́n ṣùgbọ́n. Abatẹ lọ. You go a separate way. I can't give you my daughter. I start pushing my daughter. No, you are not mad. Yeah. So our argument that don't need people tell British if one way. We must live 100 years, and after 100 years, if we don't want to go, let us go separate way. We can go 100 years. We can go. You can still go. And things are not working right now. We can still go agreement. Can we live in peace? Can we live in harmony? Can we live in with equity and fairness? Even the president Nigeria, all country, you know, trust people. Trust people. You can't trust people. So why nítorí pé trust àwọn kan. Let us go. Nigeria is a comedy. Nigeria is a comedy channel. Báwọn kan ṣe máa sọ, wọ́n ní ẹ̀rọ àgbẹ̀ ọlọ́run create Nigeria as a comedy channel láti máa fi enjoy ara ẹ̀ lọ́rùn ni. How will you say? Ordinary Zambia. Mo ní ọ̀rẹ́ kan tó bẹ̀rẹ̀ fún confam ní Zambia. Ẹ̀bí gbé visa Zambia. Wọ́n tún scream Nigeria. Zambia yẹ. Wọ́n tún ṣe kí ni? Wọ́n scream Nigeria. Wọ́n ṣe kí ni? Don't apply for visa ní Zambia. Ní Zambia. Ẹ̀rí pé ti Nàìjíríà ti bá. Ẹ̀rí pé ti Nàìjíríà ti bá because everybody is scared. Everybody ẹ̀rù ń bá everybody pé àmọ́ nǹkan tí anybody wọ́n lè gbé wọlé sí ìlú wọn. And àwọn tá a wà ń lo òyìnbó. Kéèyàn bímọ ẹ̀fún lóyún ẹ̀kínáàbọ̀ ẹ̀ ẹ̀fún lóyún ó dẹ̀ bímọ ẹ̀dẹ̀ mú ọmọ yẹn ẹ̀dẹ̀ fún ajá àbá. Wọn láàánú kankan lójú. Our leaders and they are busy telling us that wọ́n fẹ́ implement the law wọ́n tó bá dìbò. Because as a country, that is where all this is happening. In the last 50 years, Yoruba TV, tell me, what has Nigeria solved? Our team solved one single problem in the last 50 years. In the last 50 years, we have not solved a single problem in this country. If we have not solved a single problem in the last 50 years. That shows we are not a nation. Let us go separate way.
Everybody go their separate way. And are living of course. Country. They are doing very great now. Very, very great. So they are doing very great. Yoruba will be a good ambassador. Man lost his Southeast. Timani Konshembe, Magavisa. Of course. I'm going to do is Zamfara. Man apply. And before God, I'll look at Jesus. I'll never have to do this Zamfara. It is that is even the all of Bobo Tesonye who are negotiable. With my mental health, I hate Fulani with passion. I hate them with passion. Yeah, because ojú yín ti rí. Ṣé ẹ ti gbọ́ sórí obìnrin tí òun àti ọkọ ẹ̀ àti ọmọ ẹ̀ tí wọ́n gbé àwọn yẹn náà dà pé wọ́n gbé Nàìjíríà. Story yẹn lọ viral ńgbà yẹn some years ago. Nǹkan tó fojú àwọn family yẹn rí. Wọ́n nígbà tán kúrò tán ọmọ wọn sọ pé never ever lóhun ọ̀nà wọn àtúpadà sí Nàìjíríà. In fact gbogbo family wọn náà decide pé láíláí kódà táwọn bá kú tán gan wọn gbọ́dọ̀ búkú wọn wá sí Nàìjíríà kán sí àwọn sẹ́niwẹ̀ táwọn bá kú sí ibi tí nǹkan táwọn Fúlàní fojú wọn rí. Ṣé irú ẹni yẹn ẹ wá ní kó nífẹ̀ẹ́ Fúlàní even though kátẹ́ mọ̀ a mọ̀ pé lóòótọ́ gbogbo èèyàn kan ni ò kí ń dánú ẹ̀yà kan but ṣé ti rí Yorùbá sọ pé ẹrú kan báyìí ni máa ń mú ní búba ẹrú kò sẹ́ni tó máa experience irú kan báyẹn tó dẹ̀ mọ̀ àwọn tó ń ṣe tó mọ̀ àwọn pé ok ẹ tún padà rí fídíò kan láìpẹ́ yìí tó jẹ́ pé ẹ lè resonate pẹ̀lú ẹ mo bẹ ṣe fíìmù bá tẹ rí fídíò yẹn ni ẹ má jẹ́ ká sọ̀rọ̀ síbẹ̀ now gbogbo ọmọ Yorùbá láì dènà pẹnu òmìnira ní kẹjẹ kájà fún un the rally coming very soon ẹ jẹ́ ká tún yáyá jẹ́ sí rí ibi tí nǹkan tó máa ń jẹ́ káwọn ìjọba kán lè overpower any protesters around the world àbí kán lè overpower àwọn tó bá fi ṣe rally around the world is if they are very few in number. Imagine pé ọmọ Yorùbá bí 1 million péré Lagos State nìkan we have over 20 million people in Lagos tí ọmọ Yorùbá 1 million nìkan ní kò tó máa jáde fún rally. How many police are in Nigeria? How many soldiers are in Nigeria? So they can't overpower us. But if we come and jáde ní 50, 100, it's not going to help us. Ó bí pa àti ṣetán fún òmìnira nìyẹn. Tábà rẹ̀ wọ̀nyàn tó túyáyà. If all of us are hungry, we are hungry, then let's show it. Let's show it that enough of this oppression and sufferness. Wọ́n ṣe pé ká máa suffer ká dẹ̀ máa tún máa rẹ́rìn ká máa fọwọ́ ra àwọn tó fìyà jẹ wá lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pé àwọn fìyà jẹ wá. Wọ́n mọ̀ pé wọ́n ń kún wa lójú. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe fún wa ò dáa. Ṣùgbọ́n nígbà táwa gan ti kọ̀ táà sọ̀rọ̀ then they see us like okay let's just keep doing it. Nnamdi Kanu tó wà ní detention ṣé mọ̀dí tó sì fi wà ń bẹ̀. Ṣé mọ̀dí tí Nnamdi Kanu tó fi wà ní detention. Because ó ń jà fún ìlú ẹ̀ ni. Ìdí tó fi wà ń bẹ̀ ni wípé àwọn kan mẹ́kọ̀ owó lára Nnamdi Kanu. Bẹ́ẹ̀ni wọ́n ní wọ́n fi 500 million. According to what news gbé wọ́n ní 500 million no man no every time tí Nnamdi Kanu bá ti fẹ́ appear ní court. 500 million láti Federal High Court. Láti DSS education. Wọ́n rí fídíò yẹn lẹ́ni báyìí ẹ̀rín pa mí mo ní ìjọ wa ni ṣé ìlú ilé ìdáṣá. Of course we know it's not going to be good. Ẹ jẹ́ kí n play video kan fún wa ká tó máa kásẹ̀ tó yìí lẹ̀. Ẹ jẹ́ kí n fi dání lójú ṣe rí iṣẹ́ National Assembly ó yé mi. Now let me say something here. Mo lè fẹ́ jẹ́ káwọn èèyàn bọ̀. There is no honourable member in the National Assembly as of today. Ṣé lè mọ̀ pé owó wà ní Nàìjíríà owó dẹ̀ wà nílẹ̀ Yorùbá but wọ́n decide láti máa polish ẹ̀yin aráàlú ni intentionally and we are giving them the chance to do that. Àwa la fún wọn ní free hand pé ó yá ẹ ṣe máa fìyà jẹ wá lọ tó máa sọ pé kò sówó Nàìjíríà everybody mọ̀ pé owó wà Nàìjíríà ara wọn ìlú tó lówó jù láyé Nàìjíríà wà especially with all the resources tá a nílẹ̀ Yorùbá the human resources the natural resources we are very rich
ṣó wáyé kó jẹ́ pé irú wa ni ìyá mi máa jẹ bó ṣe ń jẹ wá yìí ẹ máa gbára nǹkan tó ń fìyà jẹ yín ilẹ̀ Yorùbá ẹ máa gbọ́. tó bá jẹ́ honourable member even from this federal constituency we have 9 honourable members from Osun State kò sí honourable member kankan as of today láti àti ìlú ti débẹ̀ tó ní constituency project less than $1 billion. tẹ̀lé tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni there is no honourable member tó bá lọ sábìjà lónìí bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors máa ń rí more funds làwọn senators and honourable members náà ní more funds there is no honourable member in Nigeria today who has a constituency project of less than $1 billion. Kò sí anywhere. So when ṣe ti rí pé irú àwọn èèyàn báyìí wọn ò ní fẹ́ kí Nàìjíríà pín because àwọn náà máa àwọn ó pè wọn ó báwo ni ó ṣe máa ẹnìkan máa gba $1 billion as constituency project project ń kẹrin ẹ ní rí nǹkan kan bẹ́ẹ̀ ẹ ní rí project ń tó máa irú ẹni tó gba $1 billion yẹn lóṣooṣù ni o lóṣooṣù ó bí pé at the end of the year each of them will have earned $12 billion. $12 billion yẹn ṣe é mọ̀ tó bá fi $12 billion kọ́ hospital sí ìlú kan $12 billion kí ló fẹ́ kọ́ equipment wọn ló fẹ́ rà síbẹ̀ $12 billion wọ́n á kọ́ hospital bí 3 sí 4 nínú $12 billion. Abẹ́ ni mo parọ́ ni sà. No, of course, you're right. Right. Wọ́n kọ́ hospital bí 3. Now that hospital alone equipment kò ṣe building nìkan à ń sọ̀rọ̀ equipment tó máa wà ń bẹ̀ standard and modernized equipment ló máa wà ń bẹ̀ tó bá jẹ́ pé àwọn ará bíi nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà but they would do that wọ́n ó pè wọn kan squander wo tiwọn kó wá lọ fowó wọn kó lọ fún máa gba treatment ní abroad because many of them wọ́n kò lówó ni wọn ò ní làákàyè ọ̀ká sọ pé greed tó ń ṣe wọ́n. So if you are not yet by now anybody tó bá ṣe wo program wa yìí tí o bá ti wà convinced enough pé Nigeria will never work because àwọn tó yẹ kó jẹ́ kó work àwọn tó yẹ kó jà fún yín àwọn gangan ló ń jẹ nídìí mọ̀dàrú Nigeria yìí now so they will never do anything to favour you. So ẹ jẹ́ ká jà fún òmìnira wa when you hear the call for rally tí ìpè rally bá ti dún gbogbo ọmọ Yorùbá ẹ má lùgọ̀ sílé o election kan náà ní kẹ́ wá ṣe ní Nigeria thing it's a rally for freedom 1 minute rally for the disintegration of Nigeria yẹn la fẹ́ ṣe báyìí so tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín àtàwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la ẹ jẹ́ ká jọ dìde fún òmìnira ilẹ̀ Yorùbá o ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o láṣẹ Elédùmarè. My prince. Yes, sir. Nígbà tí a sọ̀rọ̀ sometimes yẹ́nà pẹ́ last week náà ni ẹ sọ pé ẹ ní àwọn challenges kọ̀ọ̀kan látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìmọ̀ bóyá ẹ fẹ́ seek fún support ọmọ Yorùbá lórí ẹ̀ àbí I don't know. ẹ ṣe gan Yorùbá TV ọlọ́mọ tún ti ń ṣe àjọṣe wà ní bàjẹ́ àmì àṣẹ bàbá Yorùbá ọlọ́mọ pọ̀ ní ayé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ for now financially I'm handicapped I need the support of Yorubas also our fans in they support me mo ṣe ra oògùn very expensive drugs so and for now I'm just home just taking care of myself now it's really taking my time. I'm appealing to all Yorubas worldwide. I need the support. I still need support financially. Yorùbá ìjáde wá àjà àpààyàn àjálè àfẹ́ bèrè fún ẹ̀tọ́ ni ọ̀tá fẹ́ ẹ̀gbọ́n ọ̀tá fẹ́ so àpààyàn ẹ má dẹ̀ gbébọn ẹ má mú abẹ́ jáde you have every right láti protect láti fi gẹ́gẹ́ bí self-determination is under it's everybody right so Yorùbá let me come out free
to support the movement. So, and I also appeal to every one of you to support me financially. I'll be glad. Ọlọ́run kó fún wa ṣe àdìníṣe lásán. Nígbà náà tí ogun náà bá dé, àníwọ̀ ẹ̀ máa ti ń ti lórúkọ Jésù. Àmín, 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 àmín àṣẹ. Prince, mi ò bá ní kí n fi contact yín sórí kíní pé ara àwọn tó máa fẹ́ pè yín àbí kákú fi account details yín síbẹ̀ fún àwọn tó bá fẹ́ support yín. Ẹ̀yin ọmọ Yorùbá wọn ò lè sọ ju báyẹn lọ. Ṣùgbọ́n náà nǹkan tèmi àti wọ́n ti jọ sọ lẹ́yìn tó jẹ́ pé wọ́n need support tó lágbára for some reasons I need to disclose some of those things online. Ṣùgbọ́n ẹjọ́ mò ń bẹ̀ yín ni ẹ bá mi support wọn. Ẹni tí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ẹ bá ṣẹlẹ̀ sí ẹ yẹ kẹ́yìn náà mọ nǹkan tó máa irú situation ó máa ẹ mọ̀ already wọn ti dry account wọn. Ṣọ́rọ̀ mi yé yín, and according to what I just saw wọ́n sọ pé títí di last 2 weeks or thereabout wọ́n sì tún lọ ń yọ ọ̀tá lára wọn. So tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ sí tó bá tún ní wọ́n tún nǹkan kan sì wà ń bẹ̀ ṣe nǹkan wọ́n tún fẹ́ náwó náà ni ẹ jọ̀ọ́ ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ Ọlọ́run á ràn wa lọ́wọ́. Kò ń ṣe nǹkan tí ẹnìkan lè dá ṣe tí ó bá ṣe bẹ́ẹ̀ ni we might not even need to come and say it online. Ṣọ́rọ̀ mi yé yín, ẹ jọ̀ọ́ bá mi ràn Prince lọ́wọ́ kí wọ́n lè get back on his feet, wọ́n lè get back sórí ẹsẹ̀ wọn tó wà tẹ́lẹ̀ wọn pé láṣẹ Ọlọ́run á dáa fún gbogbo wa. Now ká tó máa lọ ẹ̀yin tẹ́ bá wà nílùú Germany ẹ lè write mi láti máa get updates. Àwọn kan wà ní group wọn ò active, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti ń join group ẹ jẹ́ ká máa respond sí post bá wọn ní group ká lè máa communicate, then a lè máa fún yín ní update. Láìpẹ́ láì jìnnà láṣẹ Ọlọ́run wọ́n máa announce date. According to the news we still have as of today, month yìí la máa gbọ́ ọjọ́ tá a máa jáde. Tó bá ti tásìkò bẹ́ẹ̀ gbọ́ ní ọ̀dọ̀ mi ẹ gbọ́ lọ́dọ̀ ti mọ the White Lion himself, ẹ máa gbọ́ lọ́dọ̀ Mr. Koiki first, or kẹ́ ẹ gbọ́ lọ́dọ̀ àwọn Yorùbá world media nígbà tí rally yẹn bá máa ṣẹlẹ̀. But nǹkan tó wà important jù ni pé wọ́n ní when you plan to fail then you already planning. I mean when you fail to plan you already planning to fail. So ẹ jẹ́ ká máa plan kalẹ̀ kí la fẹ́ ṣe, nǹkan wo lẹ need. Àwọn nǹkan bíi mask nsìn ó yẹ ká ní lọ́wọ́. Ṣé mọ̀ a lè sọ pé Nàìjíríà máa fọwọ́ yẹpẹrẹ mú wa, kán máa fọwọ́ yẹpẹrẹ mú wa, kán máa rán wọn ọlọ́pàá láti máa lo tear gas. So àwọn nǹkan bíi preventive measures bíi kẹ́ ní kerosene lọ́wọ́ nítorí tear gas, kẹ́ ní handkerchief lọ́wọ́ torí tajútajú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ní wọn lọ́wọ́. It's not to scare anybody, but you know the kind of country you are, and you know that láti gba òmìnira kò ń ṣe nǹkan tó máa ń rọrùn o. Kò tí ì sí history anybody in the world tó ń gba freedom tó ń gba on platter of gold. You have to fight for it because freedom is not given, it is taken. Ọlọ́run ọba á wà pẹ̀lú gbogbo wa o. A ó máa fi eléyìí ṣe ìdágbére lórí ètò lónìí kí Ọlọ́run ọba kó má tún kọ àtórí wa. Láṣẹ Elédùmarè ẹ̀yin là á máa wá, àwa là á máa wá. Ẹni tó bá fẹ́ support Prince lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́. Okay Prince ẹ jọ̀ọ́ ẹ bá mi pé account details yín. Àbí okay ẹ jẹ́ òwe mi náà lè kọ́ kí n pin ẹ̀ báyẹn. 0644 okay 0644 yeah 0644 77 77 57 57 32. That is 0644 77 57 32. Bank wo nìyẹn? GTB 0644 77 57 32. Ẹ ṣé gan. Orúkọ wo ló wà bẹ́ẹ̀? Eniola Ojajuni Joseph. Okay. Mo fẹ́ pin ẹ̀ sójú screen mo ṣe ń béèrè. Eniola. Ẹ ṣé gan. Torí àwọn tó máa padà tún wo program yìí later.
Ojajuni. So ẹjọ́ ẹ̀yin yẹn wa ẹ bá wa nawọ́ tí uncle wa torí Ọlọ́run mo fi bẹ̀ yín kò easy o kò easy ẹ mọ iye tí wọ́n ń ta oríṣiríṣi oògùn Nàìjíríà ń sìn kéèyàn kàn fẹ́ ra paracetamol lásán sí mi ìmọ̀ ìtàn tà mọ́ because ó tó jẹ́ bẹ́ẹ̀ tàtàtì kò lé but I know everything has skyrocketed so ẹni tó wà irú èèyàn tó wà ní condition tí wọ́n tẹ́ pé wọ́n sì ń gba treatment lọ́wọ́ wọ́n sì ń nídìí láti máa lo àwọn oògùn kọ̀ọ̀kan ẹ mọ̀ pé kò kí ń easy ká máa sọ pé cost of food nísìn then according to him wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà the health is very very important first so ẹ̀yin náà dẹ̀ ti rí pé àwọn náà gan ti realize pé Nigeria is not worth dying for kò sí èrè kankan tá a lè jẹ ní Nigeria ju pé kọ́ túbọ̀ máa dẹ́mi ọmọ Yorùbá légbodò kọ́ máa pa wá lójoojúmọ́ so account details wọn ni mo print ojú screen yẹn ẹ bá wa nawọ́ sí wọn Ọlọ́run bá mi máa bùkún ẹ̀yin náà láṣẹ Elédùmarè irú aburú báyìí kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa kò ní ṣẹlẹ̀ sẹ́bí wa kò ní ṣẹlẹ̀ sí àwọn ará wa so ìfẹ́ wo comment ká tó máa lọ jẹ́ kí n kí àwọn èèyàn tán tájọ ṣètò lónìí mo rí Ọlákúnlé mo rí yín bẹ̀ ẹ ṣé gan wọ́n ní Prince Eniola Prince Ojajuni you won't die you are ọmọ ọkọ Yorùbá and Yorùbá nation will be achieved láṣẹ Elédùmarè bó ṣe máa rí nìyẹn ẹ jẹ́ kí n sáré kí àwọn mélòó kan tí a bá rí comment wọn tò sí ká tó máa dágbére bó ti yẹ pé àwọn Yorùbá wa láìkí program yẹn àmọ́ wáì now mo rí John J wọ́n ní wow thank you Prince Ojajuni keep speaking up it's time to exit Nigeria we can't continue like this God bless you my brother Yorùbá space ẹ ṣé gan Mr. John J mo tún rí Ìmọ́lẹ̀ Àdínì Ọlọ́run á bá wa gbé ọ̀rọ̀ àwa Yorùbá nation kábi tó máa dùn mọ́ wa lágbára Ọlọ́run ó máa bẹ̀mí wa gbogbo wa mọ́ ọmọ Yorùbá tata kò ní bá wọn kúkú òjijì a sì ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ láṣẹ Elédùmarè bó ṣe máa rí nìyẹn Mr. Ṣẹ́gun Kẹ́hìndé ní Nigeria is finishing ṣó ti oyin finishing àbó ti finish it is well mo tún rí bóra mi Ọláyọmí pé kí mo kí ilẹ̀ kan sí pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ lórí ètò yìí ẹ ṣé gan bàbá kò ní bàjẹ́ fún yín o láṣẹ Elédùmarè nígbà tí Nàìjíríà tí ọmọ Yorùbá bá gba òmìnira tá a bá gbọ́dọ̀ Yorùbá nation wọn ní fi yín ṣàwátì o láṣẹ Elédùmarè because wọ́n bá sọ pé èèyàn fi omi àtẹ̀jẹ̀ ara ṣiṣẹ́ mo gbé káàdì òṣùbà fún Ọláyọmí pé kí o iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe o nígbà míì kí n tó lọ sùn màá rí i pé wọ́n ń ṣe program lọ́wọ́ tí bá tún máa fi jí làárọ̀ bàbá tún ti wà lórí program o wọ́n máa wọ pé irú energy wo làwọn eléyìí nítorí Ọlọ́run àwa náà wà náà ká máa ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n ní labalábá gbọ́dọ̀ fi ra ìwé yẹ tí labalábá wà fi ra ìwé yẹ agbèrè méjì ọ̀run ayé ló máa jábọ́ sí so ẹ ṣé bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín ilẹ̀ Yorùbá gbè yín o kò rẹ̀ nígbà àwọn ọ̀dàlẹ̀ láṣẹ Elédùmarè mo tún kí Jọládé Alison mo kí ẹ̀yin náà pé ẹ ṣé mo kí Prince Lateef Délé Atóyèbí mi mọ̀ bí a mo porúkọ yẹn dáadáa Atóyèbí mo kí yín ẹ ṣé wọ́n ní Yorùbá nation no going back mo tún kí bọ̀dá rẹ̀ Ògúnjọbí Kazeem mo kí ẹ̀yin náà pé ẹ ṣé mo kí Abiodun Gafar mo kí yín pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa Fọlá Care with Art Angels mo kí yín pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò mo kí Alex Ogunmọ́lá mo kí Abeki Azeez Shakiru mo kí gbogbo wa pé ẹ ṣé Ọládélé Ọláníyì orúkọ yẹn wà familiar dáadáa o ó dẹ̀ pé ọ̀rẹ́ mi kan jẹ́ orúkọ yẹn nígbà kan the same name Ọládélé Ọláníyì mo kí yín pé ẹ ṣé Alani Jamiu Oyèbọ́lá Ọpẹ́yẹmí mo kí gbogbo wa pé àdúpẹ́ ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí láṣẹ Elédùmarè a ní fi eléyìí ṣe àpémọ lórí ètò yìí kó tó di pé a tún padà máa pàdé mo gbàdúrà pé ilé ò ní lé wa o ọ̀nà nínà wa ogun àtẹ̀yìnjà kò ní jà wá o láṣẹ Elédùmarè ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́ o ọkọ ò ní kú mọ́ wa lórí o ayọ̀ ò ní kú mọ́ wa lọ́wọ́ o láṣẹ Elédùmarè ìbùkún tá a fi lo ìgbésí ayé ìrọ̀rùn Elédùmarè kò ní ṣaláì fi jíǹkì wa bó ṣe máa rí nìyẹn láṣẹ Ọlọ́run kó tó dìgbà tá a tún máa pàdé orúkọ tèmi ò tí yí padà Ilésànmí ọmọ wọn nílùú Èkìtì kété ní mẹ́ẹ̀yà mo kí yín pé ẹ kúrọ̀lẹ́ ẹ káàárọ̀ ẹ káalẹ́ gbogbo tẹ̀sí láǹfààní láti máa wò wá ó dàbọ̀.